I told you no touchy, touchy, now you suffer. Looking for a reliable, up-to-date source of credible news at all time? Your shining supreme station is the answer. Stay tuned for the news on the hour by 1 p.m. every day on Diamond 88.7 FM Ilorin. Shining Supreme. From the news desk of Diamond 88.7 FM Ilorin, this is News on the Hour. In the headlines, federal government promises to strengthen early childhood education. Bishop Kuka charges Nigerians to vote their mind in 2023 election. Court declares police regulation on unmarried pregnant female officers discriminatory illegal. On the foreign scene, Benin opposition rejects results of parliament votes. In sports, Maja promises to maintain blazing form with Bodo. Good afternoon and thank you for joining us for the news on the hour on Diamond 88.7 FM. I am Tobi Adebisi. You can listen to us via our website www.diamondfm.net or watch us live on Facebook at Diamond 887 FM. We bring you details of the news after this break. Do stay with us. Drug abuse affects both brain and behavior. It has multifaceted impacts on one's body, mind, and nervous system. However, you can avoid being addicted by giving zero tolerance to the use of drugs. Associate yourself with the right persons. Do not give in to peer pressure and learn to handle life's pressure rather than resorting to hard substances. Remember, Diamond 88.7 FM cares for your sound spirit and good health. This message is from Diamond 88.7 FM. You're welcome back. Now the news in detail. The federal government has said universal basic education will do everything humanly possible to strengthen early childhood education in states. The Minister of State for Education, Nana Opia, in a statement gave this assurance and promised to sensitize the appropriate stakeholders. The sensitization, the minister said, is designed to ensure massive enrollment of children in basic and primary schools and should be taken seriously by all stakeholders. Nana Opia added that early childhood education is a moral and legal obligation, the discharge of which will guarantee the future of the children and, by necessary implication, the nation. The Catholic Bishop of Sokoto Diocese, Matthew Kuka, says that no Nigerian should be undecided about the candidates to vote for in the upcoming general elections. Considering the abundance of problems facing the country at present, Bishop Kuka, while speaking on Channels Television Politics Today, argued that there should be a vigorous battle among Nigerians to overcome doubts. Anybody be undecided about hunger? Why will anybody be undecided about insecurity? Why will anybody be undecided over the fact that they don't seem to know where the next meal is going to come from? Why will anybody be undecided over the fact that there are no jobs? Why will anybody be undecided about that? So there needs to be a vigorous battle to overcome. The outspoken bishop advised Nigerians to lower their expectations on political choices, saying that there is no such thing as the right candidate in elections, as that might be a projection of one's emotions. To political choice, let's also be modest in our expectations, because sometimes people say, oh, we vote for the right candidate. There's nothing like a right candidate in elections. The right candidate may be a projection of your emotions. But after all, what are we faced with? Political outcomes. Even if you have the free, fair, and the most credible elections, there's always no correlation
On the spate of attacks threatening the conduct of the 2023 elections, Bishop Kuka said violence around polls is almost inevitable across Africa, adding that it is the reward in the political system that encourages such occurrences. The National Industrial Court sitting in Akure, the Ondo State capital, has struck out the regulation of the Nigeria Police Force (NPF) prohibiting unmarried female personnel from getting pregnant. The court said the order is not consistent with Section 42 of the 1999 Nigeria Constitution as amended and Article 2 of the African Charter on Human and People's Rights, which abolishes discrimination based on gender. In a landmark judgment delivered yesterday in Akure, Justice Dashe Damulak also held that the claimant, Ms. Omolola Olajide, has a right to challenge the constitutionality of Section 127 of the Police Act and Regulation 127 thereof. Recall that Ms. Olajide of the Ekiti State Police Command was dismissed on the 26th of January 2021 by the former Inspector General of Police, Mohammed Adamu, for getting pregnant while still single. Federal Airport Authority of Nigeria Staff School Ilorin will hold its 5 years anniversary and 50 million naira fundraising ceremony on Friday 13th January 2023 at the Hajj Processing Center within the Ilorin International Airport. This was disclosed in a release by the school authority. And according to the release, the Kwara State Governor Abdurrahman Abdurrazak is expected to grace the occasion, while the Emir of Ilorin, Alhaji Ibrahim Zulugambari, will be Royal Father of the Day. The Commissioner of Education in the state, Haji Asada Tumodibokao, is also expected at the 5th year anniversary of the school. The school's patron, Alhaji Abdulaziz Yusuf, will be on ground to welcome dignitaries at the event. Governor Dakpo Abiodun of Ogun State has called for more presence of the federal government in the rich oil Tangeji Island situated in the Ikwokia local government area of the state. Abiodun made the call when he received the Comptroller General of the Immigration Service, Idris Isejere, in his office on Wednesday. The Ogun State governor raised the alarm that neighboring country Benin Republic was aiming to annex the oil-rich islands to their country and urged the federal government to make the discovery a priority. A Nigerian, Simon Mamo, has sued the Director General of Malaysia Immigration Department, Khairul Zami Daud, and 3 others 406 million naira for alleged unlawful detention and deportation. Mamo has alleged that the country's immigration department illegally detained him for 40 days before ordering his deportation from Malaysia to Nigeria. In the civil lawsuit filed in the High Court of Shah Alam, Mamo listed the types of compensation that he is claiming, including 2 million ringgit Malaysia in general damages at a rate of 50,000 for each day of his unlawful detention from March 15, 2021 until his release on April 23, 2021. The lawsuit is scheduled for case management at the High Court in Shah Alam on February 9. The news on the hour is reaching you from Diamond 88.7 FM Ilorin. We go on a quick break. After that, we'll bring you more stories on business, foreign, and sports news. Stay with us. Follow us on social media, Facebook, Twitter, and Instagram. Diamond 887 FM. Diamond FM, shining supreme. You're welcome back. You're still listening to the news on the hour, reaching you from Diamond 88.7 FM Ilorin. Now we move on to the rest of the stories, and we pick up from the foreign scene, where Benin's main opposition today said it rejected
the results of this week's parliamentary election, claiming vote buying and fraud handled allies of President Patrice Talon a majority of legislature seats. Pro-Talon Republican Bloc and Progressive Union for Renewal parties together won 81 seats in the 109-member parliament, with opposition Democrats gaining 28 seats according to parliament preliminary results announced yesterday. In a press conference this morning, Democrats party leader Iroyin Ekunrere denounced rigging and vote buying by the two pro-government parties without providing immediate evidence. In sports, Girondins border forward Jos Maja hopes to maintain his current blistering form in front of goal. Maja scored twice to help Bordeaux draw 2-2 against Caen in a French League 2 tie on Tuesday's night. He opened the scoring for Bordeaux as early as the 4th minute. The striker made it 2-0 in favor of his club in the 25th minute after being set up by Jan Barbet, promised to continue with the impressive form. With that, we've come to the end of the news on the hour, but before we go, here is the recap of the major highlights. Federal government promises to strengthen early childhood education. Bishop Kuka charges Nigerians to vote their mind in 2023 election. Court declares police regulation on unmarried pregnant female officer discriminatory illegal. On the foreign scene, Benin opposition rejects results of parliament votes, and in sports, Maja promises to maintain blazing form with Bordeaux. Did you know that the African elephant is the world's largest land animal? Now you know. Diamond FM says, when you feel like giving up, that's the time you need to persevere. When you feel like all is lost, that's the time you need hope. For news coverage or information about happenings around you, kindly contact Diamond FM newsroom number on 0916 062 7526. The news on the hour was edited by Mahmoud Lawal, and I am Tobi Adebisi. Thank you for listening to your shining supreme station. Do stay with us. Diamond FM, radio made for you. Diamond FM, radio made for you. What did I say, huh? What did I say? I told you no touchy. Now you suffer the bite of the lion and the clenching jaws of an alligator. No touchy. Especially not a fan of Diamond FM. Don't touch that radio set. Diamond FM, radio made for you. Diamond FM, radio made for you. Please listen to this announcement. 2 car keys with remote all Toyota keys have been found from airport in a cab going from airport to post office. Call Alpha Olomodato Yusuf on 080 5929 5211 to come claim the keys. Keep in touch with us. Log on to our website www.diamondfm.net or download our app Diamond FM on Google Play Store or Apple Store. Diamond 88.7 FM. lọ́dún tá a wà yìí o a máa ṣoríire ilé-iṣẹ́ wa lálùbáríkà tí pọ́ǹpì onílẹ̀ ìfọkànbalẹ̀ làwọn èèyàn ti ń ralẹ̀ torí pé ọ̀rẹ́ ará ìlú ni wá o. òdodo
ọ̀rọ̀ ni. Ìlọrin plan ò nílé iṣẹ́ tí pọ́ńpì concept tún gbé kalẹ̀ báyìí o. fáǹfààní ẹ̀yin òṣìṣẹ́ ìjọba àtàwọn olókoòwò kéékèèké. ilẹ̀ wa tó wà lóko olówó 70,000 naira lẹ́kọ̀ọ́kọ́ san fún ilẹ̀ plọ̀tì kan. ẹ wàá máa san 20,000 naira lóṣooṣù fún ogún oṣù 20 months. àpapọ̀ rẹ̀ àwa jẹ́ 470,000 naira péré. sẹ́yìn náà rí pé rọrùn ló bá dé. ilẹ̀ wa tó wà lókè òyìn ní 480,000 naira. tẹ́ ẹ bá ti ń ra plọ̀tì kan bẹ́ẹ̀ lẹ́wọ̀n máa gba símẹ́ǹtì àpò 10 lọ́fẹ̀ẹ́. Land Bank tó wà ní Elémèrè. ilẹ̀ tá a rẹ̀ rà pamọ́ fúnra wa tàbọ́mọ tá a bí torí ọjọ́ iwájú sí ta o. 199,000 naira péré ni. àǹfààní yìí ti bẹ̀rẹ̀ báyìí. ó di February 28 ọdún ìkó tó parí. ẹ tètè máa bọ̀ lọ́fíìsì tí pọ́ńpì concept tó wà ní suite 8 legislative quarters along Yidi Road Ìlọrin telephone 08052888552. tí pọ́ńpì concept developer that cares. Diamond FM Ìlọrin àwa là ń gbé ìròyìn àwọn ìṣẹ̀lẹ̀ orin àtàwọn amúlùdùn yògbà tí ò láfijọ́ ṣe ti aráyé. látinú yàrá ìròyìn Diamond 88.7 FM Ìlọrin ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́. a kì í pe ẹ̀ka sàn ẹ̀sìn kò wọlé ní iṣẹ́ àwọn kókó inú ìròyìn náà rèé. ìjọba àpapọ̀ ṣèlérí láti fún títètè bẹ̀rẹ̀ ilé ẹ̀kọ́ lókun sí fáwọn ọmọdé. bíṣọ́ọ̀bù kúkà pé àwọn ọmọ nàìjíríà níjà láti dìbò gẹ́gẹ́ bí ọkàn wọn ti fẹ́ lásìkò ètò ìdìbò ọdún 2023. ilé-ẹjọ́ fọwọ́ da òfin àìgbọ́dọ̀ lóyún lẹ́nu iṣẹ́ láì tí ì lọ́kọ̀nù èyí tí iléeṣẹ́ ọlọ́pàá gbé kalẹ̀ fáwọn òṣìṣẹ́ rẹ̀ lóbìnrin ó ní ó jẹ́ ìwà ìyanisọ́tọ̀ tí kò sì bófin mu. ìròyìn ilẹ̀ òkèèrè ẹgbẹ́ òṣèlú alátakò kọ àwọn àbájáde ètò ìdìbò ilé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè Benin. ìròyìn eré ìdárayá májà jẹ́jẹ́ láti tẹ̀síwájú fífakọyọ lórí pápá níbi bọ́ọ̀lù gbígbá wọlé sáwọn nínú ẹgbẹ̀gbá bọ́ọ̀lù bòdó tó wà. ẹ ṣeun fún dídarapọ̀ mọ́ wa lórí ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ fún ti àkókò yìí láti lè ṣe Diamond 88.7 FM Ìlọrin Tọ́pẹ́ Animasahun oníròyìn yẹn ẹ má gbàgbé wípé ẹ lè rí wa gbọ́ lórí ìtàkùn ayélujára wa ní www.diamondfm.net tàbí kẹ́ wò wá tààràtà lórí ìkànnì Facebook ní @Diamond887 FM ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà ń bọ̀ láìpẹ́. ẹ má torí ipò. ìyá bọ̀bọ̀ ẹ wá ẹ wò ẹ gbà. kínú àti pé kí ní fi ẹgbẹ̀rún kan náírà àti kí ọ̀dà rẹ̀ sì tẹ́ gbé wá ìṣe. kẹ́ẹ̀kan mánéèjì ẹ̀ ni àmọ́ tó bá ti dọjọ́ ìdìbò olùdíje ẹgbẹ́ òṣèlú tiwa ni kẹ́ ẹ tẹ̀ka fún pìràpìrà. ṣé ẹ wá rí tí ẹgbẹ́ òṣèlú tiwa bá fi lè wọlé késekése lè yí kàsàkàsà ń bọ̀. ṣé lóòótọ́. págà má dán wò àgbọ̀nrín èsì ló ń jẹ lọ́bẹ̀. mọ́ torí ẹgbẹ̀rún kan náírà tó ń ti ike ọ̀dà ìrẹsì kan ta ọjọ́ iwájú rẹ̀ àti tàwọn ọmọ rẹ̀ o. bákan náà ẹ ṣọ́ra fún àwọn tó fẹ́ fi òrílẹ̀ kọ́bọ̀ lójú fẹnu ta múṣọ ẹ̀hànà fún yín lákòókò ìbò. dípò bẹ́ẹ̀ dìbò fún èyíkéyìí olùdíje tí yóò ṣojú rẹ̀ bó ti tó àti bó ti yẹ nítorí ọjọ́ ọ̀la àwọn ọmọ rẹ̀. ìbò rẹ̀ ní agbára rẹ̀ mọ́ tà á mọ́ sì jẹ́ kẹ́nikẹ́ni ó purọ́ gbà lọ́wọ́ rẹ̀ bó o bá ti tà á ó ta ọjọ́ ọ̀la rẹ̀ nìyẹn o. ọ̀rọ̀ ìmọ̀ràn yín wá láti iléeṣẹ́ Diamond 88.7 FM. ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti iléeṣẹ́ Diamond FM. ẹ káàbọ̀ padà ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà rèé. ìjọba àpapọ̀ ilẹ̀ wa ti sọ ọ́ di mímọ̀ pé àjọ elétò ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ kárí ayé yóò ṣe ohun gbogbo tó ní níkàáwọ́ láti gbàgbára wọ àtètè bẹ̀rẹ̀ ilé ẹ̀kọ́ lílọ láti ìpínlẹ̀ṣẹ́ ní àwọn ìpínlẹ̀ gbogbo. mínísítà kejì tó wà fọ́rọ̀ ètò ẹ̀kọ́ Nana Opia ló fi ìdánilójú náà hàn nínú àtẹ̀jáde kan tó sì ṣèlérí láti la àwọn ẹni ọ̀rọ̀ kan tó yẹ lọ́yẹ̀ lórí rẹ̀. ìlànà lọ́yẹ̀ ṣíṣe náà gẹ́gẹ́ bí mínísítà ọ̀hún ti wí ló wà láti rí dájú pé àwọn ọmọdé wọ ilé ẹ̀kọ́ lọ́pọ̀ ní rẹpẹtẹ nípele alákọ̀ọ́bẹ̀rẹ̀ èyí tó yẹ láti mú ní kókó látọwọ́ gbogbo ẹni ọ̀rọ̀ kan. Nana Opia àfikún pé títètè bẹ̀rẹ̀ ilé ẹ̀kọ́ láti kékeré fáwọn ọmọdé jẹ́ ojúṣe tó bá a mú lọ́nà gbogbo èyí tí yóò sọ bí ọjọ́ ọ̀la àwọn ọmọ yóò tèrè àti torílẹ̀-èdè lápapọ̀. bíṣọ́ọ̀bù ìjọ àgùdà lẹ́kùn Sokoto Matthew Kuka ti fi yé ni pé kò yẹ kí ọmọ Nàìjíríà kan má mọ àwọn olùdíje tí wọn yóò dìbò fún níbi ètò ìdìbò àpapọ̀ tó ń bọ̀ lọ́nà bí a bá wo ti òbítíbitì ìpèníjà tó ń kojú orílẹ̀-èdè yìí lọ́wọ́lọ́wọ́.
bíṣọ́ọ̀bù kúkà nínú ọ̀rọ̀ rẹ̀ lórí ètò ọ̀rọ̀ òṣèlú nílé iṣẹ́ tẹlifíṣàn kan lónìí fi yé ni pé ìdìde ogun alágbára kan ní láti wáyé láàrin àwọn ọmọ nàìjíríà lọ́nà àti borí àwọn ìdàrúdàpọ̀ gbogbo. Ó gba àwọn ọmọ nàìjíríà nímọ̀ràn bákan náà láti mú àdínkù bá àwọn ohun tí wọ́n retí lọ́dọ̀ àwọn olóṣèlú tó ń gorí ipò. Lórí ti àwọn ìṣẹ̀lẹ̀ tó ń dúnkòkò mọ́ àwọn ètò ìdìbò ọdún 2023, bíṣọ́ọ̀bù kúkà sọ pé ó fẹ́rẹ̀ jẹ́ pé káàkiri ilẹ̀ adúláwọ̀ ní rúkèrúdò láyìíká ìdìbò ti ń wáyé àti wípé adùn tó ń bẹ nínú ètò òṣèlú ló ń ṣe kóríyá fún irú àwọn ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀. Ilé ẹjọ́ tó ń ṣègbẹ́jọ́ ọ̀rọ̀ iléeṣẹ́ nílẹ̀ nàìjíríà tó wà nílùú àkúrẹ́ tó jẹ́ olúùlú ìpínlẹ̀ ondo ti da òfin iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ nàìjíríà nù, èyí tó di àwọn òṣìṣẹ́ rẹ̀ lóbìnrin tí kò tíì ṣègbéyàwó láti lóyún. Ilé ẹjọ́ náà sọ pé àṣẹ náà kò ṣe déédé pẹ̀lú abala 42 nínú àtúnṣe ìwé òfin ilẹ̀ nàìjíríà tọdún 1999 àti ti ẹ̀tọ́ ọmọnìyàn nílẹ̀ adúláwọ̀ tó fòfin de ìyanisọ́tọ̀ dá lórí ọ̀rọ̀ olóbìnrin dé. Nínú ìdájọ́ alágbára kan tó wáyé nílùú àkúrẹ́ lánàá, onídàájọ́ Damulak náà dájọ́ pé olùpẹ̀jọ́ náà omidan ọmọlọ́lá ọlájídé ní ẹ̀tọ́ kan láti pe ìbófinmu abala 17 òfin ilé iṣẹ́ ọlọ́pàá níjà. Àwòrán ti pé omidan ọlájídé ti ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ èkìtì ọ̀hún ni wọ́n lé sílé lọ́jọ́ 26 oṣù kínní ọdún 2021, èyí tó wáyé látọwọ́ ọ̀gá àgbà ọlọ́pàá tẹ́lẹ̀ ní Mohammed Adamu látàrí pé ó lóyún láì tí ì relé ọkọ. Ilé ẹ̀kọ́ àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ tó wà fọ́rọ̀ ibùdókọ̀ òfurufú àpapọ̀ ilẹ̀ nàìjíríà nílùú ìlọrin yóò ṣe àjọ̀dún ọdún karùn-ún rẹ̀ àti ètò kíkó 50 mílíọ̀nù náírà jọ lọ́jọ́ ẹtì ọjọ́ 13 oṣù kínní ọdún 2023 níbùdó ètò ìrìnàjò hajj ṣíṣe tó wà nínú pápákọ̀ òfurufú àgbáyé tìlú ìlọrin, gẹ́gẹ́ bó ti hàn nínú àtẹ̀jáde kan látọwọ́ aláṣẹ ilé ẹ̀kọ́ náà. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà ti fi hàn, gómìnà ìpínlẹ̀ kwara abdulrahman abdulrazak nírètí wà pé yóò wà níbi ayẹyẹ náà, nígbàtí emir ìlú ìlọrin alhaji ibrahim zulugambari yóò jẹ́ orí adé ọjọ́ náà tí kọmíṣánná ètò ẹ̀kọ́ nípínlẹ̀ kwara hajia saadatu modibo kawu náà yóò jẹ́ ẹni à ń retí níbi àjọ̀dún ọ̀hún. Bàbá ìsẹ̀lẹ̀ ilé ẹ̀kọ́ náà alhaji abdulaziz yusuf náà yóò wà níkàlẹ̀ láti máa gbàlejò àwọn jàǹkànjàǹkàn lọ́jọ́ náà. Gómìnà Dàpọ̀ Abíọ́dún ti ìpínlẹ̀ Ògùn ti pè fún kíkọbi ara ìjọba àpapọ̀ sí agbègbè ilẹ̀ Tòǹgéjì tó wà ní ìjọba ìbílẹ̀ Ìpókíà níbi tí epo rọ̀bì fojúmọ̀ sí nípínlẹ̀ náà. Abíọ́dún pe ìpè náà lásìkò tó gbàlejò olùdarí àgbà iléeṣẹ́ ètò ìwọléwọ̀de Idris Ise Jere lọ́fíìsì rẹ̀ lọ́jọ́rú. Gómìnà ìpínlẹ̀ Ògùn ọ̀hún gbára ọ̀rọ̀ náà ta pé orílẹ̀-èdè olómìnira Benin tó jẹ́ alámúlégbè wọ́n náà ti fa agbègbè náà mọ́ra wọ orílẹ̀-èdè wọn. Ó sì rọ ìjọba àpapọ̀ láti mú ṣíṣe àwárí ohun ìṣúra tó wà níbẹ̀ lọ́kùnkúndùn. Ọmọ ilẹ̀ Nàìjíríà kan Simon Mamo ti wọ́ olùdarí gbogbogbò iléeṣẹ́ ètò ìwọléwọ̀de orílẹ̀-èdè Malaysia Khairul Zaimin Daud àtàwọn mẹ́ta mìíràn lọ ilé ẹjọ́ lórí ẹ̀sùn fífini sáhàmọ́ àti dídánipadà sílé lọ́nà àìtọ́. Mamo fẹ̀sùn kàn pé iléeṣẹ́ ìwọléwọ̀de orílẹ̀-èdè ọ̀hún fi òun sáhàmọ́ lọ́nà àìtọ́ fún 40 ọjọ́ kí wọ́n tó ní kí wọ́n dá òun padà sílẹ̀ Nàìjíríà láti Malaysia. Inú ìwé ìpẹ̀jọ́ tó kọ sí ilé ẹjọ́ gíga ti Shah Alam, Mama ka àwọn ohun gbà mábìínú tó ń fẹ́ bíi mílíọ̀nù 2 owó ilẹ̀ Malaysia fún àpapọ̀ ìbàjẹ́ tí ìgbésẹ̀ wọn ọ̀hún mú bá, èyí tó jẹ́ 50 fún ọjọ́ kọ̀ọ̀kan tó lò lọ́nà àìtọ́ láhàámọ́ láti ọjọ́ 15 oṣù kẹta ọdún 2021 títí di àkókò tí wọ́n yọ̀ǹda rẹ̀ lọ́jọ́ 23 oṣù kẹrin ọdún 2021. Ọjọ́ 9 oṣù kejì ni wọ́n fi ìwé ìpẹ̀jọ́ náà sí nílé ẹjọ́ Shah Alam ọ̀hún fún àgbéyẹ̀wò rẹ̀ ṣíṣe. Ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ ni ẹ̀ ń tẹ́tí sí láti iléeṣẹ́ Diamond 88.7 FM Ìlọrin. Àwọn ìròyìn náà yóò tẹ̀síwájú láìpẹ́ lẹ́yìn ìdánudúró yìí fún ìròyìn ilẹ̀ òkèrè àti ti eré ìdárayá. Ẹ darapọ̀ mọ́ wa ní ìtàkùn káyélujára wa, ìtàkùn ìbádọ́rẹ̀ẹ́ Facebook, ìtàkùn abẹ́yẹfò Twitter àti Instagram lórí Diamond 887 FM. Diamond FM, shining supreme.
akínyẹ káàbọ̀ padà bí ẹ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ ló ń lọ lọ́wọ́ láti iléeṣẹ́ Diamond 88.7 FM Ìlọrin. Àwọn ìròyìn náà tẹ̀síwájú báyìí. Ìròyìn láti ilẹ̀ òkèèrè, ẹgbẹ́ alátakò gbòógì lórílẹ̀‐èdè Benin ti sọ di mímọ̀ lónìí wípé òun kò gba àwọn àbájáde ètò ìdìbò ilé ìgbìmọ̀ aṣòfin tó wáyé lọ́sẹ̀ yìí wọlé pẹ̀lú ìtọ́ka ṣíṣe pé ìbò rírà àti títà òun jìbìtì ló mú kí àwọn alájọṣepọ̀ ààrẹ Patrice Talon rí àwọn ààyè tó pọ̀ jùlọ nílé aṣòfin dìmú. Ẹgbẹ́ Talon àtàwọn alájọṣepọ̀ wọn kó ààyè ìjókòó 21 nínú àwọn ọmọ ìgbìmọ̀ aṣòfin 19 nígbàtí ẹgbẹ́ alátakò Democrats sì rí ààyè 28 mú gẹ́gẹ́ bí ìkéde èsì ìbò àkọ́ṣe lánàá ti wí. Níbi ètò àkójọ àwọn oníròyìn kan láàárọ̀ yìí, adarí ẹgbẹ́ òṣèlú Democrats Eric Ondete jiyàn bayobayo ìbò ṣíṣe àti ìbò rírà látọwọ́ àwọn ẹgbẹ́ òṣèlú alátìlẹyìn ìjọba méjèèjì láì rí àwọn ẹ̀rí ojú ẹsẹ̀ fi gbé lẹ́sẹ̀. Ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù lọ́wọ́ iwájú fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù Bordeaux Josh Maja ti fi ìrètí hàn láti ṣe àmúdúró ìdámúṣe rẹ̀ nínú bọ́ọ̀lù rere gbá wọlé sáwọn. Maja gba ayò wọlé lẹ́ẹ̀mejì láti ran ẹgbẹ́ agbábọ́ọ̀lù Bordeaux lọ́wọ́ láti gbá ọ̀mì ayò 2-2 pẹ̀lú ẹgbẹ́ agbábọ́ọ̀lù Caen nínú ìdíje líìgì ilẹ̀ Faransé kejì lálẹ́ ọjọ́ Ìṣẹ́gun. Òun ló kọ́kọ́ gba bọ́ọ̀lù wọlé fún ẹgbẹ́ rẹ̀ nìkan bíi ìṣẹ́jú 4 tí ìfẹsẹ̀wọnsẹ̀ náà bẹ̀rẹ̀. Àtàmátàsé lórí pápá ọ̀hún tó sọ ayò di 2-0 fún ikọ̀ rẹ̀ nígbà tó di ìṣẹ́jú 25 wàá torí bẹ́ẹ̀ ṣèlérí láti máa fakọyọ bẹ́ẹ̀ láì rẹ̀wẹ̀sì. Ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀hún kò ní jù báyìí lọ fún ti àkókò yìí láti iléeṣẹ́ Diamond 88.7 FM Ìlọrin, ṣùgbọ́n kí a tó máa lọ àwọn kókó tí a mẹ́nubà nínú rẹ̀ rí lẹ́ẹ̀kan sí i. Àmúwá fún yín pé ìjọba àpapọ̀ ṣèlérí láti fún títètè bẹ̀rẹ̀ ilé ẹ̀kọ́ lókun sí i fún àwọn ọmọdé. Bákan náà lẹ gbọ́ nínú ìròyìn pé Bíṣọ̀bù Kúkà pé àwọn ọmọ Nàìjíríà níjà láti dìbò gẹ́gẹ́ bí ọkàn wọn ti fẹ́ lásìkò ètò ìdìbò ọdún 2023. Ẹgbọ́n náà pé ilé ẹjọ́ fọwọ́ da òfin àìgbọ́dọ̀ lóyún lẹ́nu iṣẹ́ láì tí ì lọ́kọ̀nù èyí tí iléeṣẹ́ ọlọ́pàá gbé kalẹ̀ fáwọn òṣìṣẹ́ rẹ̀ lóbìnrin ó ló jẹ́ ìwà ìyanisọ́tọ̀ tí kò sì bófin mu. Nínú ìròyìn ilé òkèèrè, amúwá fún yín wípé ẹgbẹ́ òṣèlú alátakò kọ àwọn àbájáde ètò ìdìbò ilé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè Benin. Nínú ìròyìn eré ìdárayá, ẹgbọ́ wípé Májà jẹ́jẹ́ láti tẹ̀síwájú fífakọyọ lórí pápá níbi bọ́ọ̀lù gbígbá wọlé sáwọn nínú ẹgbẹ́ agbábọ́ọ̀lù Bordeaux tó wà. Kí a tó máa lọ, ǹjẹ́ mọ̀ pé erin ti ilẹ̀ adúláwọ̀ ní ẹranko orí ilẹ̀ tó tóbi jùlọ lágbàáyé. Ọ̀rọ̀ iyebíye Diamond FM lónìí rèé. Ìgbà tí o bá rò láti gbọ̀jẹ̀gẹ́ ni o nílò láti mú ìdúró rẹ̀ ṣinṣin. Àkókò tó bá dàbí pé ohun gbogbo ti tán gan ni o nílò ìrètí. Fún ìròyìn àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní àyíká àti agbègbè yín tí ẹ fẹ́ fi tó iléeṣẹ́ wa Diamond FM létí, ẹ lè kàn sí yàrá ìròyìn iléeṣẹ́ wa lórí nọ́mbà yìí 0916 062 7526. Mahmood Lawal ni olóòtú ìròyìn náà. Tope Animasahun ló tún sí èdè abínibí tó sì kà sí etí ìgbọ̀yìn. Ẹ ṣeun níbi ẹ ti ń tẹ́tí sí wa nìkànnì yín tó ta wọn yọ. Ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé-iṣẹ́ Diamond FM. Ọjà àtòkòwò tó ń ràmú ńlẹ̀ tí ó ta ìpolówó ọjà ló nílò, bẹ́ẹ̀ sì ni ohun tẹ́ ń wá lọ Sókótó rèé lókun ṣòkòtò yín. Ẹ wá polówó ọjà lọ́dọ̀ wa ní Diamond FM.